Ọmọdọmọlúlú wọ́n align pẹ̀lú mi lórí tọ́sí ẹ̀yin fẹ́ ní some nígbà yẹn okay by now gan too late ní another divergent opinion divergent opinion ṣe lórí pé ẹ tún ti ń kọ́lẹ̀ ni. ọ̀rọ̀ tó sọ mo ti fẹ́ ìkankan ti wà ń bẹ̀ ọ̀rọ̀ tó sọ again. okay ẹ sọ ti. no okay well nǹkan sọ pé ó yẹ kéèyàn mọ advance in whatever sector and field or profession téèyàn bá bá rẹ̀ yàn èyàn ó update knowledge èyàn ìdí nìyí tó ṣe pé èyàn máa fi lọ fún capacity building èyàn ó gbọ́dọ̀ wà pedagogic pé ok n tí mo mọ̀ mo ti mọ̀. kéèyàn rẹpẹtì kéèyàn wá dúró lójú kan reason ni pé ìwé la máa ń lò àwọn kan mi wà ládẹ̀mọ́ lò lọ ṣùgbọ́n sọrí àwọn kìnìún kan àjọ pé ní ó wà highly technical irú ẹ̀ ní fún tí mo mú lọ yìí there are a lot of things tí mi mọ̀ nípa èmi nìkan kọ́ mo ń sọ̀rọ̀ on behalf of àwa tá a mọ̀ nǹkan pa ẹ̀ ni o then ó wá depend lórí generation the new generation now tán bá mú tó wá pé nígbà táwa náà ń grow up fóònù yìí ó bá wà ní gbogbo 90s nǹkan kan ni bóyá èèyàn bá ti mọ majority of the application níbi I will cite an example lánàá mo gba kíni kan mo fẹ́ gba irú program báyìí wọ́n wá ló ti kún jù mo wá ní kíni jẹ́ kókún because mo pé tí n bá ṣe program tí wọ́n bá fẹ́ kọ̀ǹkù láti fún mi ó ní bọ́n ṣe máa ń fún mi so wọ́n wá ló ti kún jù ó pé it's more than 2 hours àwọn ní máa fi sender gbà which one is sender wọ́n wá ní gbogbo ẹ̀ wọ́n wá lórí fóònù mi wọ́n rí sender mo ní bóyá mo ti delete ẹnìyẹn wá rẹ́rìn wọ́n wá bá mi ṣe mí. You understand me? Yeah. Ọba yín ṣe mí. As in orí. Ọba yín download ẹ. No, ó ṣáà ti yí ọbẹ̀ yẹn. Ó ti rí i pé màá ti mọ irú nítorí kí n lo àdátà. Tó bá dẹ̀ yà ní ìsìn. Ọ̀nkùlà tí ó dẹ̀ ṣerú ẹ̀ fún mi rí. Ọ̀nkùlà tí ó send ẹ̀ directly. Tó bá dẹ̀ yà sí ẹ̀yin ẹ̀ mọ̀ da gbogbo Machiavelli gbogbo wọn nǹkan kan báwọn ẹ̀ mọ̀ da wọn lẹ̀. Àti ń tẹ́yìn náà mọ̀ wá. Ó wà. So ọ̀nkùlà tí ò wá ṣerú ẹ̀ rí so kí nìyẹn ní ìlójú mi gbà ẹsẹ̀ ló sẹ́ńdà kẹ̀ mo wá rántí pé ọ̀nkùlà tí bẹ̀rẹ̀ bá ní wọ́n kàn sẹ́ndì kìíní yẹn máa mọ̀ wúra mi máa tún program yẹn wò ṣe get yẹn ṣùgbọ́n mo tún rò pé ìkan tó wà tán tó lè lọ through sender but the point is that mo wá béèrè question kan lánàá this sender o mo fẹ́ send ẹ̀ sọ̀rọ̀ WhatsApp wọ́n ní no àfi tán bá gé. No to let you know no ṣùgbọ́n mi náà rán. material tẹ gbà through sender yẹn ẹ fẹ́ send ẹ̀ sí WhatsApp. kọ́tẹ́ sọ̀rọ̀ wọ́n wá ní kò ṣeé ṣe. ẹ̀gì ni. bó ní í ṣe gé. ẹ kọ́ tẹ̀ kékeré. ọkùnrin àti ilé wa ṣe yẹn láàárọ̀. So ti get ẹ ṣe so èyí tí èèyàn bá mọ̀ èèyàn mọ̀ and that is the more reason tí nǹkan ò bá yé mi I will ask you kí ni ò yé mi o so that I won't be affected with Dunikuga effect kí mọ́ clean pé mo mọ̀ so ó dá bẹ́ẹ̀ kéèyàn máa advance in knowledge in every field and profession. ṣé wọn wá gbowó ẹ lọ́wọ́ yín ó yẹ kẹ́ ẹ rà á ni. aláàánú wa lẹni tó wá ṣe bẹ́ẹ̀ ni. ṣé ẹ mọ̀ nǹkan tí. wàlẹ́ ọ lè gbá mi lórí kíní. ṣé ẹ mọ̀ nǹkan tí wọ́n ṣe fún ẹ sanwó sender lọ́tọ̀ ẹ sanwó sending lọ́tọ̀ ẹ wà sẹ́ǹtì ìtàn sanwó ṣe ṣe. ẹ wà sanwó sẹ́ǹtì fún wa. ṣe. ok Akpabio àti Oshiomhole wọ́n amend àwọn rules kan ní Senate ó di gbàgbós láàrin fọ́nrán wà bí bí nǹkan ṣe lọ ẹ̀jẹ̀ àgbọ̀. Mr. President, point of order. Mr. President, I'm invoking. Senator Mangono. Senator Mangono. I'm invoking. Senator Mangono, approach the chair. Approach the chair. Approach the chair. Senator Mangono, approach the chair.
And I've said it, people have been in these chambers for 3 years now. We should begin to know the rules of the Senate. I don't want to be accused of executive arrogance. That's why I keep tolerating these things. Please, there's no new senator any longer. There's no new senator any longer. Let us try our best to abide by the rules here. I've said if you're a policeman, you will wear police uniform unless you are in investigation. If you're a soldier, you must wear the army uniform. If you're a senator, you must go by the rules. Am I right? So point of order, you are ruled out of order. Page what? Mr. President, distinguished Senator Adams Oshimole, please be guided. Be guided. Distinguished Senator Adams Oshimole, I am now invoking powers conferred to the office of the Chief Whip to order you to resume your seat and be guided by the ruling of the presiding officer. I am saying so in my capacity as the Chief Whip of the Senate. Be guided. Be guided. Be guided. I don't want to. Be guided. I don't want to invoke the powers of the office of the Chief Whip. Be guided. But I have. What? Senator Abaribe, no, you don't need to come to me. I just want to tell you, you see what I've been saying, that we must read the rules. We must read the rules. We must read the rules. Page 1964. Page 1965. So, distinguished Senator, we shouldn't just go home, fill form, contest election, come here without knowing anything about the rules. Order 20 sub F says that the Senate President shall interpret the rules. I didn't write this. So, please, Senator Oshimole, for the last time, if you become unruly in the Senate, we will use these same rules to take you out of the Senate. So this is the last warning. Wow. Double wow. Oh, yeah. Okay. Okay. Ẹni tó fẹ́ ìwòlé àná ni ó tù. Nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ní àná níbi ìjókòó nígbà tí wọ́n fẹ́ tẹ̀síwájú lórí in tí wọ́n ń bá bọ̀ ní Tuesday ní àná Wednesday. In tí wọ́n ń bá bọ̀ ní Tuesday náà ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wípé àwọn tí wọ́n ò bá jẹ́ ọmọlé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n bá mọ̀ fi sí àwọn principal offices tí wọ́n bá mọ̀ lè láǹfààní àti contest fún nínú ìjókòó lé wọn wọ́n gbọ́dọ̀ jẹ́ àwọn aṣòfin tí wọ́n ti ń bọ̀ látọjọ́ tó pẹ́ kì í ṣe pé second timer kì í ṣe pé bóyá mo kàn ṣe gómìnà nígbà mẹ́jọ mo wá sáré mo bọ́ sórí kíní ẹ̀kan gbé mi ẹ̀kan fún mi ní àwọn legislative experience administrative experience ẹni tó bá ti ní legislative experience ni ó gbọ́dọ̀ ní àǹfààní láti lè wà ní principal offices so ìyẹn ni wọ́n bá bọ̀ tí ìròyìn sì sọ wípé ó ṣeé ṣe
kí eléyìí náà affect Oshiomhole náà kó wà lára àwọn tí ọ̀rọ̀ yìí fẹ́ affect ó ṣeé ṣe bẹ́ẹ̀ ẹ mọ̀ pé gómìnà náà ni ẹ mọ̀ pé àwọn ìgbésẹ̀ kan náà wá táwọn náà ti gbé tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wọnú ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n sọ báwọn pé àwọn tí wọn ò bá tí ì pẹ́ ńlẹ̀ òfin tuntun yìí wọ́n ní wọ́n apply lórí 11th senate wọ́n ó bá àwọn categories of senators come from contesting position pé ọ̀rọ̀ yìí ni Senator Adams Oshiomhole wá gbà tí wọ́n fi ń pariwo point of order point of order point of order bí adarí ilé ìgbìmọ̀ aṣòfin àgbàlẹ̀ yìí Godswill Akpabio bó ṣe ń gbìyànjú láti dá lákẹ́ tó ṣe sùúrù kò gbọ́ kódà akójanulé chief whip Senator Mohammed Monguno náà tún sọ̀rọ̀ be guided yẹn yóò tó gbà 5 sí gbà 6 tí wọ́n sọ á gbé agbára lé yín lórí o I will invoke the powers of the office of the chief whip against you síbẹ̀ kọ́ àwọn nǹkan míì tún jẹyọ bẹ́ẹ̀ kó tó wá di pé ẹni tí ṣe adarí ilé ìgbìmọ̀ aṣòfin àgbàlẹ̀ yìí wá ń ṣe lálàyé pé níbàámu pẹ̀lú tí òfin sọ ó wá ń sọ fún ẹnìkan pé ara tí mò ń sọ fún yín rèé o ẹ má wulẹ̀ wá bá mi o ara tí mò ń sọ rèé pé a gbọ́dọ̀ mọ ka òfin pé èèyàn wà ní èèyàn ipò kan mú àbó ṣe nǹkan kan rí tẹ́lẹ̀ kò túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ mọ òfin o ó wà nú òfin pé bá a bá ti jókòó mo láǹfààní àti lè tún tí òfin wá sọ níbí fún yín èmi nìkan ni mo ní agbára yẹn o ìṣe pẹ́ lómi ò wá dìde yóò wá fẹ́ mọ tú òfin fún wa nínú ìjókòó lé o rárá o lẹ́yìn yùn ni Senator Oshiomhole tún sọ̀rọ̀ míì ìgbà yẹn ni Akpabio Senate President tó wá ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ó bá tún wá sọ nǹkan kan míì báyìí tó ń hùwà ọmọ gànfẹ́ nínú ìjókòó lé yìí ń gbọ́ bó dèkú ònú ìjókòó yìí wọ́n sì gbé kínní wọn gbélé gbà wọ́n jẹ́ ló ń tẹ̀lé jẹ́ bẹ́ẹ̀. sọyà àṣejù ọ̀nà òrìn àjò ńjọ́ kan ó ti di gbogbo ẹrù ẹ̀ lẹ̀ kò sọ fún ìyàwó ìgbà tó ń wò dé kò sọ fún àwọn ọmọ ìgbà tó ń wò dé ó ti wá fẹ́ bọ́ta Mr. àṣejù ni o ìyàwó abèrè wá àṣejù pé àṣejù ìjọ wo lọ padà dé láti ìrìnàjò tó ń lọ ọba wẹ̀yìn níjọ́ tó ń bá tẹ́ni o lòun ó tó padà dé ẹ ti rí níjọ́ tó ń bá tó tẹ́ lòun ó tó padà dé sẹ́rí in every organization and every setup tí ó bá ní ojútùú tí ó bá sì ní dàgbàsókè rules and regulation ó gbọ́dọ̀ ṣe ní pàtàkì ó gbọ́dọ̀ jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ ẹbẹ̀ yẹn dandan ni ṣùgbọ́n o ẹni tó bá wá ń di akójànú ilé àbí adarí ilé láwùjọ níbikíbi òun náà gbọ́dọ̀ fi àpẹẹrẹ pé òun náà bọ̀wọ̀ fún rules ilẹ̀ tí èsì wípé òun náà ríra rẹ̀ gẹ́gẹ́ bí òun náà ń gàǹgà ju òfin ilé lọ tó bá ṣẹlẹ̀ pé ẹni tó ń darí ilé òun náà ti ní àwọn ìwà kan tó ń wù láàrin inú ilé tó lòun ní agbára lórí tí àwọn inú ilé sì ń wò pé èyí jẹ́ tí ẹni tó ń darí àwọn gbàgbọ́ wípé òfin inú ilé yìí ò di òun ṣùgbọ́n di àwọn ọmọ inú ilé ibi ọ̀fọ̀júpọ̀ o. Now Oshiomhole wà emotional let's call it spade a spade. tí èèyàn máa wà ní public arena tó ń sojú the people of Edo North eléyìí kọ́ nígbà àkọ́kọ́ tí Oshiomhole bá ń sọ̀rọ̀ tí nǹkan ọba bọ́ síbi tó dáa níbi tí ó fẹ́ tí ó bara jẹ́ gan yẹ eléyìí gbọ́dọ̀ eré nǹkan lákòókò and straight ẹ̀ ní àbùdá rẹ̀ ni bí kò fi ariwo kò fara ya. wọ́n ní irú òfin yìí kò rí lílọ fún Oshiomhole ṣùgbọ́n àwọn bíi Hope Uzodinma Senator Vioma Agege nǹkan báńbá làwọn tí ó bá. now nígbà tí ó wá dìde tó ń pàkíyèsí lọ́wọ́ ọgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè yẹn pé o ti ń kọjá ààyè o be guided nǹkan tó ń sọ yìí o ti ń kò lójú òpó o
ó yẹ kó mọ̀ pé òun náà ṣàlejò ẹ kó dára ẹ̀ padà but when emotion rules against reasoning kò sí nǹkan tí yàn rí ṣe sí now òfin tí wọ́n ń sọ yẹ kò bá òṣì ọmọ lè wí pé ẹni tó bá jẹ́ fresher kò lè di tó ṣe wọlé freshers kí n pè bẹ́ẹ̀ kò lè jẹ àwọn committee kọ̀ọ̀kan mú of course it's a very nice rule because it call for experience láti jẹ́ kó lè manage àwọn committee but may I call attention sí àwọn tí wọ́n ń gbọ́ wa nílé pé there are to every rule there is exception to every rule there because mo lè sọ àwọn committee kẹtẹ pé àwọn fresher kọ lọ head yẹ àwọn fresher lọ head yẹ nínú ilé ìgbìmọ̀ asòfin against the rule ó depend lórí power block tó bá wà nínú ilé the power block tó bá belong sí nínú ilé ìgbìmọ̀ asòfin yẹn yóò sọ wípé òfin yóò ṣiṣẹ́ lórí ẹ̀ now behind further my question why should a rule be selective the rule should be holistic òfin tó bá mẹ́ni bọ̀ tó bá mú fresher náà yẹ kó mú old timer kò yẹ kí òfin yẹ kó sphere yí pé àwọn fresher kan wà tó ń ṣe wọnú ilé tí a gbé òfin yẹ fò wọ́n why now tí òṣèlú bá ń faraya báyẹ̀ mú fẹ́ pé tíyàn bá create room bí kan ok ìjẹ́ ń tó gbẹ́rù yẹ kalẹ̀ ìjẹ́ wọ́n ń tẹ̀lé holistically ìjẹ́ rú yẹ wà selective now wọ́n wá ń sọ fún pé kó wà guided although you may be defending the right cause láti máa defend right cause. ẹ jẹ́ àgbọ̀n tagolu. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. Okay. now tó bá ń defend the right cause and you're on the right track you must follow and comply with the rules and regulation of the tracking. o kàn lè ṣe bó ṣe wù ẹ́ now àwọn tó wà ní Edo North kọ̀ọ̀kan tí èmi àti wọn ń sọ̀rọ̀ ok wọ́n náà wọ́n feel embarrassed pẹ̀lú àti òṣì ọmọ léwu ní Senate àwọn kọ̀ọ̀kan lára àwọn pé because àwọn tó ń sojú ní Edo North because kò sẹ́ni tí á jẹ́ ọmọ bẹ̀yẹ tó ń sojú tí wọ́n á rí bí aṣòfin wọn ṣe ń sọ̀rọ̀ àti bó ṣe ń faraya tí wọn ò ní feel embarrassed until the time tí Senate president wá kìlọ̀ fún wípé ìkìlọ̀ tí màá kìlọ̀ fún ẹgbẹ̀yìn rẹ o bí bẹ́ẹ̀ kọ́ o màá júwe ìta fún ọ o. nínú Bible arákùnrin kan wà tán pè ní Apostle Paul persecutor àwọn Christian ni òun persecute àwọn Christian because according to one of his word tó sọ ó lóun lérò pé òun ṣe àwọn nǹkan yẹn based on òfin tó ń kà he was a lawyer then ó dẹ̀ gbé Mosaic doctrine dání so ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa Jesus of Nazareth kí ni yẹn rí bákan lójú ẹ̀ zeal tó fi ń so nítorí ìyẹn ó ń persecute àwọn Christian káàkiri ìgbà tó wá get to know Jesus zeal tó fi ń ṣiṣẹ́ nígbà yẹn kó tó mọ Jésù the same zeal náà ló kárí wọnú ìgbà tó mọ Jésù wọ́n fi kíní yẹn ṣiṣẹ́ láti fi wàásù so it was so aggressive you understand nínú ìwàásù ẹ̀ náà kí mo fẹ́ fàyọ̀ arákùnrin tó ń pè ní Adams Oshiomhole nígbà kan activist ni wọ́n ọ̀dọ́ ní ìsìn àwọn èèyàn mi pè ní cashifist ìyẹn lọ́tọ̀ ní káfí yẹn so wò mọ́ dápò wọn ni so activist nígbà yẹn ṣe pé zeal tán nígbà yẹn náà ni with the same strength and vigor náà wọ́n fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tán sọ yẹ́ rí pé angrily náà ń sọ̀rọ̀ yẹn jáde if wọ́n ṣe ń dá wọn kọ́ pé kan stop ẹ rí pé wọ́n stop now the rule tán ṣe ni pé àwọn tó bá jẹ́ first timer you can be a former governor kó ṣe pé the first time tó máa wọ legislative house lélẹ̀ wọn à ní jẹ́ kan the principal officer wọ́n lè jẹ́ chairman committee they can be anything but they won't become a principal ṣe pé wọ́n mọ̀ ní àwọn bíi senate president kìnnìkan president party whipping kankan tó jẹ́ majority leader minor principal officer wọn ni wọ́n ní jẹ́ kọ́dà now tá a bá wo kìnnìkan I have said it here when I was contesting election 2011
wọ́n ní ẹni tó wà ń bẹ̀ that's Honourable Tajudeen Adeyemi from Ifelodun ká fún wọn ní opportunity láti lọ. Mo rántí pé Dr. Olúwàlàbí sọ nínú ilé wọn meeting jọ yẹn pé kò ń easy fẹ́ni tó bá ṣe jẹ́ first timer tó bá dé house. Wọ́n ní in fact in the first 6 months tó bá wà ń bẹ̀ ó lè mọ tètè understand the nitty gritty and the procedure bá ṣe ń ṣe the house rules. Now wọ́n ní because of that wọ́n ṣàfihàn bá wa sọ̀rọ̀. However mo understand pé lẹ́ni tẹ́ bá contest election tẹ́ bá wọlé bóyá House of Assembly ní ta wọ́n kó wọn lọ láti lọ dá wọn lẹ́kọ̀ọ́ wọ́n fọ́ lórí orientation wọ́n ṣe seminar nǹkan workshop fún wọn so that wọ́n á lè tètè mọ báwo ni wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀ no matter you could be professor as long as not your usual terrain you may not be able to do and act the way you are supposed to act tẹ́ ẹ̀ bá débẹ̀. Now nínú tó fi bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ pé ajẹ́ councillor ni o a lọ House of Assembly ni o a lọ national assembly anything tó ní í ṣe pẹ̀lú legislative arms of government ó ní ìdìkan kọ́yàn lẹ kó yàtọ̀ sí administrative arm pé mo jẹ́ governor tẹ́lẹ̀ mo jẹ́ chairman tẹ́lẹ̀ ó yàtọ̀ síra wọn bọ̀ nǹkan kan wà nínú legislative house bẹ́ẹ̀ yẹn bá ṣe lọ sí ilé yóò ṣe mọ̀ sí ìdúnnù tẹ́ pé rẹ̀ lóbi tẹ́ pé yóò lọ nígbà àkọ́kọ́ yóò lọ nígbà kejì bó tiẹ̀ ṣe pé nìsí people began to ask questions ṣẹ́yìn nìkan lẹ̀ one constituency ni tẹ́ fi lo ẹlẹ́ẹ̀kẹta of recent mo gbọ́ pé wọ́n ti ń withdraw tíkẹ́ẹ̀tì kó lọ́wọ́ àwọn ẹlẹ́ẹ̀kẹta gan lọ́yọ̀ state nsìn you understand yeah because ẹ lọ lákọ̀ọ́kọ́ ẹ mú nǹkan bọ̀ ẹ lọ lẹ́ẹ̀kejì ẹ ní kò easy so ẹ má jẹ́ ajé ó easy fún ilé ẹlẹ́ẹ̀kẹta gan ẹ má wulẹ̀ lọ. Wálé Ẹlẹ́ṣọ̀ ó ń ṣeré kan ó ń bá Saheed Balógun sọ̀rọ̀ nú eré yẹn ìyẹn wọ́n sọ pé Èkó ló wà Èkó lọ wà ọ ìyẹn ní kò easy ni ẹ kàn máa wo Lagos kò easy ó ní kò easy ọ̀rá mọ́tò fún ìyá rẹ̀ kò easy ọ̀kasà wálé kò easy ọ̀rá ọkọ̀ wálé tó bá padà lọ kò ní easy fún ọ sódà ó lè mọ rí kíní yẹn kó wálé you understand so àwọn eléyìí lọ síbẹ̀ tẹ́ bá débẹ̀ níbẹ̀ yẹn gbẹ kò sí nǹkan kan you cannot see anything tó wà tangible tẹ́ ṣe constituency yìí you still want to go for the third term what am I saying àwọn èèyàn àwọn dẹ̀ believe pé báwọn bá ṣe lọ sí ni kíní ọmọ yí àwọn sí làwọn dẹ̀ ṣe rí ní constituency àwọn ṣe rí position gbà and lótìtọ́ tẹ́ bá fojú wò tí wọ́n bá rán yàn lọ lákọ̀ọ́kọ́ tí wọ́n rán lọ lẹ́ẹ̀kejì by the time tó bá sọ̀rọ̀ principal officer wọ́n consider constituency ẹ̀ gbà eléyìí tó wà kí máa ṣe àkọ́kọ́ tó kọ́ wá ni ó ti wá lẹ́ẹ̀kejì but the point is that ṣé nìyẹn nìkan ló wà ní constituency ni. ṣé kìí ṣe pé òfin yẹn gan tí wọ́n sọ̀rọ̀ lé lórí gan ṣé kìí ṣe ọ̀nà kan tí wọ́n kàn mọ́ protect àwọn èèyàn kan pé ẹ ṣáà mọ́ padà wá ẹ mọ́ padà wá ni. no really bí house rule ṣe rí nìyẹn kì í ṣe pé wọ́n fi protect wọn you understand although tá bá fojú mi wò á máa wò bẹ́ẹ̀ pé bígbà tá à ń daṣọ rora wa. kí là ń kọ́ tí wọ́n lè kọ́. tí wọ́n lẹ́ bọ̀ sọ̀mọ́ yìí pé òun yàtọ̀ sí bíi it's like bígbà tí ẹ̀ mọ̀ ọmọ GS1 you understand pé kó wa kọ̀ wá heck bẹ́ẹ̀ ló ṣe lójú àwọn tí ẹ bá wò torí nǹkan tán ṣe bẹ́ẹ̀ ó wà highly technical ṣùgbọ́n kí ni nǹkan tí wọn ò lè kọ́yàn níbẹ̀ that's exactly my kò sí nǹkan lè kọ́yàn ṣùgbọ́n tá a bá kàn fẹ́ ṣe mọ̀kárù tàbí nǹkan lásán pé ó ké irú nǹkan bẹ́ẹ̀ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ now mo sọ fẹ́ nìkan pé even I'm living in Oyo State anybody tó bá fẹ́ lọ sí third term lọ sí house tó ti lọ lákọ̀ tó lọ lẹ́ẹ̀kejì ó yẹ kán bá a rè kó mọ̀ lọ́mọ kán gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ ru ẹni bẹ́ẹ̀ but mo ti gbọ́ pé mo sọ pé no party mo sọ pé no ó yẹ kí party lè reason pé kò lè jó nìkan lórí rẹ́pẹ́jù constituency no matter what ṣùgbọ́n mo gbọ́ news láàárọ̀ tó múnú mi dùn pé at least àwọn ibìkan wọ́n ti ń withdraw tíkẹ́ẹ̀tì lọ́wọ́ pé ìwọ náà máa lo ẹlẹ́ẹ̀kẹta jẹ́ ká lo ẹlòmíì ó ti lọ méjì already anytime tó ń bá ń padà bọ̀ lọ́jọ́ wájú sí wọ́n á dẹ̀ mọ̀ pé lágbáyà ti wá kọ̀ọ̀kan ṣùgbọ́n kọ́ máa lọ consistent lè lera wọn you are not the only person. àwọn ibi tí wọ́n ti wá lọ tó jẹ́ pé wọ́n ní ẹlòmíì tí wọ́n bẹ̀ láti 1990 kìíní. that's exactly ó ti ẹ̀kọ́ mọ̀ ní north sọrí lọ́dọ̀ wa ń bì torí wọn nìkan kọ́ àwọn sọ fún ọ pé wọn nìkan kọ́ lọ school ìwọ nìkan kó yé dẹ̀ yé yọ̀ọ̀dà mo ti gbọ́ ti local government bíi 2 or 3 lọ́yìn Ọ̀yọ́ state lónìí jẹ́ kí wọ́n jẹ́ wọ́n lọ mọ́ for the third term you understand mo ti gbọ́ ìkàngán wà tí wọ́n lọ Ìbàdàn North constituency 2 ó dà pé Jídé so yín tó ṣẹlẹ̀ pé ó ti lọ lákọ̀ọ́kọ́ ti lọ jókòó mọ̀ wulẹ̀ lọ ẹlẹ́ẹ̀kẹta by the time tó bá dìgbà míì lọ́jọ́ ó lè lọ rẹ́pù gan you understand but mọ̀ máa lọ ẹ mọ̀ pa mo ti ń gbọ́ ti Lágelú náà ẹ mọ̀ continue you understand ẹ jẹ́ kẹ́lòmíì náà lọ give opportunity to others káwọn náà let's see what they are going to do yes we know you have done so well we even clap for you but let other people go irú táwọn eléyìí sọ sí wípé ẹni tó bá ń kọ́kọ́ ń bọ̀ wá tó jẹ́ bóyá gómìnà lẹ parí ni o ẹ jẹ́ wábìlì pé nítorí pé ìgbà bó ṣe ẹ fẹ́ jẹ́ principal officer kò sírú àyè yẹn mọ́ ní ìsìn
nǹkan táwọn àpábí ń sọnù ìwọ náà kọ́kọ́ jókòó learn for the first time when you are coming for the second time there could be an opportunity so I think I want to support them support in the sense that ṣebí nǹkan lọ kankan ni tí n bá débẹ̀ lónìí I can never. Let us discuss and educate people in the Western world. People spend years in their National Assembly. The longer you stay in the assembly. ló mọ yéèyàn sí èmi náà ti sọ ṣùgbọ́n sọrí ní western gbogbo náà dàkọ̀ western world àwọn yẹn ń jábọ̀ you don't understand me àwọn ń jábọ̀ àní gbọ́n tí mo sọ mọ́ ẹni tó lọ sí house of assembly níbo ni kò tiẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀ ó gbẹ ibẹ̀ yẹn ò easy ọ̀dẹ̀ tó gba tíkẹ́ẹ̀tì ọ̀dẹ̀ tó fẹ́ gba tíkẹ́ẹ̀tì ẹlẹ́ẹ̀kejì mọ̀jà jẹ́ ó easy fún ọmọ lọ lé ọlọ́run ní jẹ́ ó easy fún ọjọ́ ọmọ ra lọ lé bẹ́ẹ̀ yẹn ọ̀gẹ́tẹ̀ nígbà tó ti ní ò easy ọ̀gẹ́tẹ̀ ìwọ lọ tó wá fún ẹ bẹ̀rẹ̀ tíkẹ́ẹ̀tì ẹlẹ́ẹ̀kẹta no as far as I know tó bá lọ méjì is alright the third one ẹja fẹ́ lomi náà opportunity jẹ́ òní òtò kan ru wa. ẹ̀gbọ́n wọn sọ pé Western world. ìníwé ní ìdọ̀dọ̀ nínú òyìnbó the longer the better. kódà wọn lè sùn sọ́hún you understand lóun nìyẹn because báwọn ṣe ń sòṣèlú wọn bì somebody sent a video to me prime minister wọn ó kúrò ṣe is it prime minister mo ní kíní ẹ̀ bí máa yẹn kúrò ní gọ́ọ̀mẹ̀ bó ṣe kúrò tán bicycle àsìmí ìsọ tricycle bicycle opposite I have the video here lógún lọ tán àwọn journalist wọ́n ń lé lọ wọ́n fẹ́ ṣe interview pé inú wọn dùn níbi ẹ̀ ní gbé tí ẹ̀ bá gbé bicycle lọ lẹ́yìn ọdún mẹ́rin bíi èèyàn ò ní rí léwọ̀. ṣé bicycle ni nǹkan ni wọ́n sọ pé. no bicycle kì í tún wá ṣe just order is ẹni tí mo sọ kì í ṣe lẹ bí ìgbà tí wọ́n ní president go bicycle kúrò you don't understand what I'm saying so lọ́dọ̀ wọn náà the way tán ṣe róṣèlú wọ́n rí i pé service to humanity lọ́dọ̀ wọn bí àwọn fi amass wealth so ẹ mọ̀ jẹ́ à lo western world àti bí the way we define our democracy here kọ́ ni wọ́n ṣe define rẹ̀ lọ́n democracy in Nigeria is government of the few you understand government of the majority torí majority ni ó vote no muro màá tún gbé government of the few for the benefit of the few but you get an opportunity from the majority so at the end of the day you are going to serve the few oligarchic democracy ní tọ̀dọ̀ wa bí. ṣe é rántí pé senator Dino Melaye first time senator ni ó sì head senate committee kan ní house under Bukola Saraki tẹ́ ẹ bá gbàgbé again senator Abbas Bassi first time senator ni òun náà sì head committee on gas resources nígbà yẹn tẹ́ ẹ bá gbàgbé again Natasha Akpoti òun náà head committee point tí mo fi ń bring out rules tí wọ́n sọ yẹn mo fẹ́. kò ń sọ̀rọ̀ committee. irọ́ ọ̀rọ̀ committee kọ́ you can head committee you can be the chairman of the committee ìyẹn ṣe nǹkan tó le. principal officer là ń sọ bgp majority minority ìyẹn wọ́n ní kò lè jẹ́ sọ lórí chairman yẹn based on your certificate and your credentials àwọn ibi tó ń ṣiṣẹ́ náà mo fi ń position wọn àti bó lọ ṣe lè lobby within the house láti gba nǹkan tó chom-chom so ti gẹ́gẹ́ ìyẹn wà ṣùgbọ́n àwọn principal officers yẹn náà sọ so èmi ò wá nífẹ̀ẹ́ ká liking ẹ̀ there is no quite just a position tá a fẹ́ lò between the western democracy and Nigeria or African democracy àwa gbàgbọ́ nu C-type policy here ó jìnnà sí kì í ṣe this we are not ruling we are not talking nor operating under the same rule and under the same definition of democracy so lọ́dọ̀ wọn àwọn lè ṣe níbi ọ̀tọ̀ ní táwọn ṣe lóhun yẹn okay Mahatma Gandhi nínú ìwé ó ní òun rí politics bíi calling lẹ́yìn rẹ̀ ẹnìkan ló tún sọ̀rọ̀ Awólọ́wọ̀ ó lọ rí bíi calling àwọn yòókù sẹ́ rí bíi calling sí wọ́n ń lọ láti lọ amass wealth bó láti kọ́ màtí àwọn lọ lóyìnbó bó láti ralẹ̀ níbi tó chọ̀mchọ̀m nìbàdàn tára chọ̀mchọ̀m lóṣogbo ìyẹn ni gbogbo wọn bá káàkiri they want to fill their belly you understand no they want to fill their belly in táwọn bá káàkiri but àwọn yẹn service to humanity làwọn rí sí so nílùú òyìnbó I still have the video here in fact mo ń tún kíní yẹn wò pé if we could get somebody of this nature tó lè ṣe àti nírú wọn rí o ní First Republic ní Nàìjíríà ìgbà yẹn òṣèlú ò tí ì nítumọ̀ wọn àti ìsọdọ̀ lówó báyìí àti nírú wọn rí. fídíò yẹn sì ń ti sọ̀rọ̀ wọ́n ní Holland ni. Holland inú mi dùn ẹni yẹn send sí mi. wọ́n ní prime minister wọn. lógún kẹ outgoing prime àwọn president ti dúró tàgbà àbọ̀ ọ̀nà ṣe mọ̀ pé
èèmọ̀ wọ̀lú inú pírẹ́sì odò ni àwọn fi lọ rí èèmọ̀ wọn lọ ṣe interview fún èèmọ̀ ni ṣe mọ̀ so báwọn ṣe rí èèmọ̀ yẹn àwọn ń sáré lọ pé irú kí leléyìí kò ẹ sọ ẹ not even the chairman of local government no councillor ni ó fẹ́ sọ pé ẹ jẹ́ ń gun kẹ̀kẹ́ kúrò ń bẹ̀ you understand so definition wọn àlè fi wé lọ́dọ̀ tí wọn àwọn kò sínú àṣà tiwa gbèrúra wa jí owó kówó ẹlẹ́sẹ̀ flyover kẹ́kọ̀ọ́ sápò ẹ̀dá títì ẹ̀kọ́wọ́ sápò ẹ̀rọ ọmọ ọlọ́mọ ní school òun wó lọ gbogbo orú nǹkan tá àwa education àbàjẹ́ infrastructure facility tá a mọ̀ ní ká ṣe street light mi mọ̀ bóyá ìlú a máa ṣe street light lórí gbogbo sílẹ̀ tá a sì ṣe náà ò lè ń jà you understand gbogbo orú nǹkan tá a mọ̀ ń ṣe nu à ń ṣe nǹkan tó ṣe pé wà highly prolific or productive to humanity so à lè fi tọ̀dọ̀ wọn wé ti bí. ó lè láǹbì democracy jàǹbì tí wọ́n bá ní kí ni definition democracy be ability to steal to corrupt to embezzle to ability for maladministration. ẹja dókè lọ. Okay. Akidibo 88.7 FM. Asalaamu alaikum gbogbo hujaj tí Allah kàyẹ fún àjọ̀dún 2026 yìí àlọ́dé àlọ́soríire ni Allah ó ṣe o. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹ̀ta hóró ni àwọn hujaj tí wọ́n lọ fún iṣẹ́ hajj lọ́dún yìí àmọ́ gbogbo àwọn tí wọ́n ti sanwó tí wọn ò ní láǹfààní láti lọ sí àjọ̀dún 2026 yìí látàrí ìgbésẹ̀ ìjọba ilẹ̀ Saudi Arabia tí wọ́n yọ 45,000 slot kúrò nínú slot tí wọ́n máa ń fún orílẹ̀-èdè Nàìjíríà ẹ má fòyà rárá o fún àjọ̀dún 2027 tó ń bọ̀ torí pé ti yín la ó kọ́kọ́ mú gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run ó fi àlùbáríkà sí ìpè ànábì Ibrahim lẹ́ ò jẹ́ ẹ ò ní jẹ́ ti ṣàìtọ́n fún ti àjọ̀dún 2027 sísanwó wọlé ti bẹ̀rẹ̀ báyìí o ó sì ṣeé ṣe kó jẹ́ pé nínú oṣù kẹwàá October nínú ọdún yìí ní sísanwó àjì wọlé ó kásẹ̀ ńlẹ̀ o fún gbogbo ẹni tó wà ní lọ́kàn láti lọ sí àjọ̀dún 2027 ẹ má jáfara o ká lè bá a tètè gbé ìgbésẹ̀ tó tọ́ kó tó di sáré ń bájà ní o ẹ jẹ́ káwọ́ ṣe tó tọ́ lásìkò Ọlọ́run ọba Allah yóò bá wa ṣe lílọ àjì wa nírọ̀rùn o inshallah àgbáríjọpọ̀ iléeṣẹ́ alálàájì aládàáni ló ń kéde. Ilé ńlá gbọ̀ngàn kan tí ó gbàlejò gbogbo ìṣe gbogbo ìwà gbogbo ẹ̀bùn mọ́kàn àtàkùn ní mara gbogbo wọn ó di wọ̀ nínú ilé kan tá a pè ní ilé ńlá kó tó dásìkò yìí láti máa ń ráwọn ìṣẹ̀lẹ̀ tó tọ́ tó lóyìnbó ń pè ní reality show ṣùgbọ́n tí kò sí kankan tó jáde lédè Yorùbá ìdí ni báwọn ọ̀jọ̀gbọ́n ṣe wòye bó ṣe ń lọ ṣe àgbékalẹ̀ ilé yìí tá a pè ní ilé ńlá ọ̀pọ̀ ni ó mọ̀ pé òun lẹ́bùn kan àbó míì tó lè sọ di gbajúgbajà láwùjọ ó dìgbà tó bá darapọ̀ mọ́ wọn nínú ilé ńlá ǹjẹ́ o lè bájòjì gbé nínú ilé kan fódìdí ọjọ́ kan láìsí gbọ́n mi sí omi òtó ète wo lẹ́nìkan fi lè lé ọ jáde nínú ilé ńlá tí ó fi wá kó èèyàn mẹ́ta péré tí ó yàn yọ ipò kẹta ó gba 5 million naira ipò kejì ó gba 10 million naira nígbà tí ipò kìíní ó gba 25 million naira tí ó sì tún gba contract sinima mẹ́ta tó o bá fẹ́ kópa nínú ilé ńlá 1,500 naira péré lówó fọ́ọ̀mù kàn sí wẹ́bsáìtì www.ilenlashow.com o tún lè pe nọ́mbà yìí fẹ́kùnrẹ́rẹ́ àlàyé 0916-961-8449 ilé ńlá ilé àkómọjọ tòfin tí ó fààyè gbàgbàkúgbà. ọ̀rọ̀ ìdìbò tó wà ńlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀rọ̀ gbogbo wa ni kò sẹ́ni tí ó kàn nítorí ọ̀rọ̀ tó bá kàn sáàsùn yóò kàn síbí ọ̀rọ̀ tó bá kogójì yóò kàn ọ̀ọ́dúnrún ohun tó bá kan abọ́yadé ti gbogbo ọlọ́ya ni gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò nílé lóko lódò lẹ́yìn odi nílẹ̀ adúláwọ̀ ni àbí lókè òkun àgbájọ ọwọ́ la fi sọ̀yà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o ká lè gba ìpínlẹ̀ Ọ̀yọ́ kalẹ̀ lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú ẹ jẹ́ a jọ darapọ̀ nínú àkójọpọ̀ àwọn èèyàn tó ń fẹ́ rere ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tá a pè ní Oríyọmí Grassroots Mobilizer OGM káàkiri àgbáńlá ayé kò síbi tẹ́ ẹ̀ ti lè darapọ̀ mọ́ wa ẹ lọ sójú òpó ìtàkùn ayélujára tí ń jẹ́ www.oriyomigrassrootsmobilizers.com.ng ẹ forúkọ sílẹ̀ ńbẹ̀ gbogbo ìbéèrè tẹ́ ẹ bá ní ẹ béèrè ńbẹ̀ á sì dá yín lóhùn á dáhùn ìbéèrè yín láì fàkókò ṣòfò lẹ́ẹ̀kan sí www.oriyomigrassrootsmobilizers.com.ng lójú òpó wa OGM ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhùn Ọlọ́run. Akidibo 88.7 FM. kọ́mi fẹ́mi níbo lọ́rọ̀ PDP ń lọ. báyìí that's good that's good because one of the major political parties that name
PDP tán fi dìbò ní 2019 kò lè lè o. kódà kìí ṣe ti 2023 ni. bó ṣe rí gan ní 2023 yẹn gan tó jẹ́ pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ àwa kan dìde a gang up against the candidate wa nǹkan kan kò sì rí báyìí náà. bẹ́ẹ̀ni. because a ti ní àwọn tí wọ́n fi PDP yẹn wọlé ìbò ní 2023 dáadáa kódà ara wọn ni gómìnà wa ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wà tí wọ́n fi wọlé ìbò ní 2023. làwọn náà lò lọ́sùn nígbà yẹn. lẹ́yìn náà lò ni wọ́n lò Rivers náà àbóǹkọ́. ó náà ni. wọ́n lò láwọn stéètì káàkiri tó sì wọlé bẹ́ẹ̀ wọ́n ní bíi bóyá bíi 14 àbí nǹkan gọ́vnà gbà yẹn. ẹ kí ló wá ń ṣẹlẹ̀ ó mọ̀ ti di à ń tàka síra ẹni à ń ta òun síra ẹni à ń dí ẹ̀ra ẹni Wike DS Makinde backed faction and banks threatening to shut down offices, banks that open accounts for party. We sympathize with Wike Turaki faction. Says we are already operating party's account. Ṣé wọ́n sí ẹgbẹ́ mi inú ẹgbẹ́ ni kò yé mi. I really don't understand. Ṣé wọ́n dá ẹgbẹ́ mi lẹ́nu ẹgbẹ́ PDP ni àbí bò àbí understand ni. Ó yé mi. Tó fi ń sọ wípé àgbọ̀ ọ́fíìsì ti pa àgbẹ̀ báǹkì tẹ́ bá yín sí àkáǹtì ti pa ṣé wọ́n sàkáǹtì mí ìfẹ́ gbẹ́ ni. Ṣẹ́gbẹ́ ò lákáǹtì tẹ́lẹ̀ ni. Tí wọ́n ń lò. Because. sọ mọ̀ pé ẹgbẹ́ ti fọ́ ẹgbẹ́ sì fọ́ ọ̀nà tó gbà fọ́ ó ní agbára igun Wike igun Turaki igun academic igun Governor Seyi Makinde other Turaki is the same thing wọ́n ti gbéra wọn wò wọ́n ti engage ní legal battle wọ́n sì ti máa gbà ok wọ́n ti máa gbà kálukú ti mọ̀ wọ́n rẹ̀ Supreme Court rule wọ́n sì ti gbé agbára ẹgbẹ́ wọ Nyesom Wike wípé igun títí ẹ̀ ní ọjà wòlúborí ní court Wike ti rí rẹ̀ pé ìṣàkóso PDP ọwọ́ òun ló wà báyìí igun ọ̀dọ́ tòun ní recognize PDP tí wọ́n gbà láìpẹ́ yìí wọ́n máa ń foríkorí ìjẹ́ wọ́n lè yanjú ọ̀rọ̀ yìí láti fọ́ọ̀mù láti kígun tí wọ́n fìdí rẹmi àti igun Wike tó ń lérí fùrùkọ̀kọ̀ pé òun gangan ni authentic PDP tó sì kó jáde l'Abuja sometime ago tó kíjó mọ́lẹ̀ gan but time àti mọ́ gba fọ́ọ̀mù ti tó àwọn gun Wike ọbẹ̀ sì ń fi ẹ̀sùn kan àwọn gun tí wọ́n fìdí rẹmi pé òun gbọ́ pé ń sí party ẹ̀sìn run account ẹ̀sìn fi mọ́ ta fọ́ọ̀mù ó ní any bank tó bá sí àkáǹtì fún yín báǹkì náà jẹgbà ó ní òun dí àwọn kó ń lọ try ẹ̀ wò because igun ọ̀dọ́ tòun ó ní ilé ẹjọ́ dámọ̀ torí ìdí èyí ẹ̀yin tí ẹ ti fìdí rẹmi I said this somewhere at some time ago yẹ pé ìgbà tí Wike ti sọ pé we negotiate for the position of strength also on paper some time ago now ebi ti mọ̀ pé àwọn igun tó fi ìdí rẹmi yẹ kí wọ́n lọ gbé jẹ́ now ó wọ́n ń sọ fún wọn pé ẹ̀yin tẹ́ ẹ fìdí rẹmi o tẹ́ ẹ lọ sí àkáǹtì ok olórí jìbìtì ó dà pé bá tribune náà gbé ìgbà tí wọ́n gẹ̀rẹ́ ni ó ní olórí jìbìtì ó lè níyín torí pé wọn ò dá yín mọ̀ now ó ti fi show pé ó ní control PDP wà lọ́wọ́ òun any parallel structure mi illegality ni ó wá ń sọ fún wọn pé òun dí àwọn o tí wọ́n bá tó bẹ́ẹ̀ kí wọ́n lọ rọ́nu parallel structure yàtọ̀ sí gùntọ̀dọ̀ tòun the bottom line is this wàhálà yẹn ń burú sí yóò sì máa rí bẹ́ẹ̀ because Wike ti rí pé judiciary ti gbé onídìí ó ti tì í lẹ́yìn inú ẹ̀ sì ń dùn pé egun òun lè pé anybody nínú yín tí ó bá fi tòun ṣe
tó bá gbọ́ ẹ̀ láti lọ open illegal office ló kọ ẹgbẹ́ òṣèlú PDP l'Àbújá àwísílì. pé yọ gbẹgbà. ẹni bá ní òun fẹ́ tàpá sí òfin láti dárúgúdù sílẹ̀ ní ìlú Àbújá lólùlẹ̀ yìí òun ó gba onítọ̀hún sẹ́wọ̀n. ẹ bá ní òun fẹ́ bá yín sí àkáǹtì báǹkì yóò wọ wàhálà torí irú báǹkì yẹn òun ó béèrè lọ́wọ́ wọn pé kí ni ìwé eléyìí tó sọ fún irú báǹkì yẹn pé PDP lẹ́wà aṣojú tí wọ́n fi sí àkáǹtì fún yín ló kọ PDP wọ́n sọ fún un. mi mọ̀ bóyá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ owó yìí mi mọ̀ bóyá ó mú nǹkan tí mo fẹ́ sọ pé àgbàlagbà tó bá ń jẹ̀sẹ̀ bí wọ́n ní ẹ pera yín jọ. àwọn BOT àwọn náà ń da PDP rú lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀rọ̀ PDP bá ti níyànjú nígbà tí wọ́n ní tán dájọ́ tán tí àwọn BOT fi sọ pé àwọn take over láti yàn wọ́n ní kò sí nínú òfin pé káwọn ní caretaker pé but àyè wà fún interim ìgbà yẹn ló yẹ káwọn àgbàlagbà yẹn àwọn adọ́fọ́sowábàrà kan ti settle matter yìí wọ́n á pe igun àkọ́kọ́ wọ́n á dẹ̀ pe igun èkejì wọ́n á try láti come in between the two ìgbà tẹ́ fẹ́ fọ́ọ̀mù caretaker committee ẹ bá mú nígun bíi ẹ mú nígun bíi ẹ dẹ̀ jọra fapọ̀ nítorí yẹ kan ṣe nù mí wàá mọ rí tó ṣe pé igun àwọn engineer Ṣèyí Mákindé nìkan ni wọ́n lò tí wọ́n pè tá lọ fọ́ọ̀mù caretaker committee ọ̀rọ̀ yẹn ò yé mi. Number 1 number 2 ni pé kí n conclude báyìí màá wá tẹ̀síwájú mi mọ̀ bóyá n tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun ní 2014 irú ẹ̀ ló ń play out báyìí ní National Assembly láàrin PDP ní national kíni party wọn nítorí akéwì sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tí PDP máa dàrú ní 2014 Ẹdẹ ló ti dàrú nígbà yẹn ni fàkájà wà láàrin sẹ́nẹ́tọ̀ Omiṣore àti sẹ́nẹ́tọ̀ Adeleke nínú hòtẹ́ẹ̀lì Bade Falade nígbà tí wọ́n lọ fún primary election tó fi di pé alura ẹni tí Adeleke fi bínú kúrò sẹ́nẹ́tọ̀ Adeleke ìyẹn Isiaka Adeleke tá ṣe bínú kúrò nínú pátì tá lọ darapọ̀ mọ́ APC tó jẹ́ kí èèyàn tó wà lẹ́yìn Omiṣore ó jòòrò you understand so wọn à lè wọlé mọ́ l'Arẹ́gbẹ́ṣọlá fi wọlé ṣùgbọ́n nígbà tí PDP máa padà tán become stronger lọ́sùn Ẹdẹ náà ló tún ti bẹ̀rẹ̀ I don't know maybe you are getting me Ẹdẹ ló ti bẹ̀rẹ̀ Ẹdẹ tó ti bẹ̀rẹ̀ ní pé ìgbà tí Senator Isiaka kú they were looking the party were looking for ta ló máa jọmọ oyè ìgbà ẹni Elanke jáde ìgbà ẹni Bámidélé Salam jáde ìgbà kan ní ẹni ìgbà ẹni náà ni wọ́n máa Wálé ó jáde bíi 5 ìgbà ẹni this other man náà jáde tó jẹ́ former minister of youth and kini wọn náà jáde ńgbà yẹn kó tó di pé the same senator Omiṣore ló ẹ̀pù senator Demola Adeleke láti gẹ́ẹ̀tì tíkẹ́ẹ̀tì lọ́dọ̀ Alimadu Sheriff fún senate tí wọ́n lọ ní 2016 ṣé mọ̀ pé Ẹdẹ ló ti dàrú Ẹdẹ náà ló tún ti tò wá so a ò lè sọ bóyá Wike àti engineer Ṣèyí Mákindé náà ni ó padà mú PDP stronger lọ́jọ́ iwájú tíjà ìbá parí ìmọ̀ sọ pé tó pé láwọn bàbá àgbàlagbà yẹn adọ́fọ́sùwà bàrà torí tó dáa jù ni pé àgbàmọ̀ ń tolé èmi ìbánuwọ̀n bá mú igun méjèèjì nígbà tẹ́ fẹ́ fọ́ọ̀mù caretaker àárín àwọn méjèèjì lẹ̀ bá ti jọ pòpọ̀ pé ìwọ mélèé wa eléyìí mélèé wa ilẹ̀ fi hàn pé eléyìí ojú mi èmi ojú mi ẹlẹ́jọ fọ́ọ̀mù tẹ́rìm tẹ́ fi mọ work towards the national convention igun kan lẹ ti mú. now ẹni yìí ti ń threaten brimstone and fire ní ìsìn pé tẹ́ bá lọ ṣe kinní kan tẹ́ bá lọ ṣe kinní kan meaning that èmi as far as I'm concerned mo sọ fẹ́ nìkan PDP ò lè field the candidate báyìí but mi sọ pẹ̀lú gbogbo ẹnu pé wọ́n lè field ẹ jẹ́ kí n wo nǹkan tí àmúpìtàn máa ṣe tí igun engineer Ṣèyí Mákindé bá field the candidate nínú PDP kí ni àmúpìtàn ó sọ títí Wike bá ṣe kí ni ó jẹ́ response àmúpìtàn àti INEC bó tiẹ̀ ṣe pé àwọn igun engineer Ṣèyí Mákindé mo gbọ́ pé ibi tí arákùnrin Bauchi yẹn lọ pátì tó lọ làwọn náà ń lọ APM I don't know mo yọ gbọ́ mi validate ẹ̀ mi rẹ̀ tí ìṣẹ̀lẹ̀ lórí igun yẹn mo gbọ́ pé àwọn méjèèjì fẹ́ ṣe pọ̀ lórí APM meaning that pé wọ́n ṣe kó candidate Ọ̀yọ́ state APM ni wọ́n ti jáde bó ṣe pé a ti rí àwọn title kan àwọn offices kan tán ti fáwọn kan ṣùgbọ́n tó pé party ò tí pronounce ẹ̀ ká sì dákẹ́ ná ìyẹn nínú ifá kan nù wọn mo fẹ́ pè lápẹ́ congratulations mo gbọ́ pé tíkẹ́ẹ̀tì apá bíi ti wà lọ́wọ́ yín o mo ti pè wọ́n lẹ́ẹ̀mejì bọ̀ nọ́mbà wọn ti gbé wọn bí sí ìyẹn bá ń bá parí náà sì padà kí wọn láti bẹ̀rẹ̀ máa mọ nǹkan tí ń lọ. Number 2 ni pé igun àwọn the other man
igun àwọn Wike ẹ jẹ́ àwò bóyá wọ́n máa field the candidate bóyá Mupitan máa accept ẹ̀ ká Mupitan bá ti lè gbà pé wọ́n lè fi ó fi hàn pé àwọn ní igun tí wọ́n recognize ní Nàìjíríà pé àwọn náà ní PDP you understand ṣùgbọ́n àgbà àwọn adọ́fọ́sowọ́ àgbàrá ó yẹ kó lè tó lé ìgbà tán fẹ́ fọ́ọ̀mù that interim committee member fún PDP kò sí náà tí party bá jà báyìí wọ́n máa ń become stronger náà ni tí ò bá dẹ̀ dàrú according to Dr. Adébígbé wọ́n ní tí ò bá dàrú kì í látúntò mọ́ ó ti dàrú báyìí let's see what is going to come out of it I know that PDP will come out strongly. PDP will come out strongly. Of course yes. ní igun ti Turaki tí wọ́n ní àwọn béèrè fún certified true copy wọ́n ní òun ló lè ran àwọn lọ́wọ́ lórí ìdájọ́ yìí. Igun ti Iyesan Wike níbi media chat wọn tó mọ̀ ṣe lólóṣooṣù ibẹ̀ náà ti sọ̀rọ̀ lánàá wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí èyí tó ní ilé ẹjọ́ Supreme Court ti settle crisis tó wà ní PDP ó ní ìdájọ́ yẹn ó ti clearly nullify the existence of any faction other than the PDP led by Abdulrahman Mohammed látọ̀dọ̀ tí wọn. ọ̀dọ̀ wọn ni Abdulrahman yẹn ti emerge. ó wá ní ibi tí àwọn igun ti Turaki tí wọ́n gọ sí tí wọ́n sọ wípé wọ́n suspend àwọn key officials tí Mohammed léwájú ẹ̀ tó jẹ́ ti NWC wọn wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ yẹn ni main subject ìdájọ́ yẹn ìtorí ẹ̀ ni kò fi lẹ́sẹ̀ ńlẹ̀ pẹ̀lú tí àwọn igun Turaki tí wọ́n ń jà sílé lórí àwọn igun Turaki náà sì dáhùn pé àní certified true copy làwọn ń dúró dè tí ó clarify issue tó bá ti clarify issue ọ̀rọ̀ parí. That is it. ẹ jẹ́ ká jẹ́ kán dúró kán rí bọ́ ó yẹ káwọn wà bàrà náà lè dúró kán rí CTC nǹkan tí CTC bá sọ kán wá ṣe act upon that ìgbà míì wà tán bá dájọ́ lè mọ yẹn but when you read through the CTC ó ṣe kó tó wà more clearer than nǹkan tẹ̀yàn fetí gbọ́ so in that case let them wait àìmọ́ lè wait wọn náà ló ń fẹ́lẹ̀ ṣùgbọ́n kí PDP kọ́kọ́ mú kúrò lọ́kàn pé for 2027 o they are not going to produce any ọmọ òye o but tó bá ṣe pé CTC wá recognize àwọn Wike o ó fẹ́ pé táwọn Wike bá produce ọmọ òye wọ́n lè rẹ́ni tí ó wọlé lọ́dọ̀ wọn but be that as it may mo mọ̀ pé tó bá padà yá faction méjèèjì máa padà jókòó láti lè iron out otherwise if we continue in this trend kódà kí PDP kú o lóòótọ́ àti ráwọn arọ́pò orúkọ NDC ti wà ń bẹ o ADC ti wà ń bẹ o tó ṣe pé wọ́n já arọ́pò orúkọ fún PDP o but kò yẹ kán kú náà Alliance for Democracy ò kú ààrẹ tó máa ń jáde lọ́dọọdún òun kan tó ṣe lọ sí APC ni aláwọ̀ every year ni wọ́n máa jáde ṣẹ́gẹ́tẹ̀ ṣùgbọ́n nínú pátì yẹn náà wọ́n dẹ̀ ti ń jáde Alliance àwọn lọ́lọ́run ní kí wọ́n di òpó èdì mú nígbà tí àwọn tó ní gan ti lọ ṣẹ́gẹ́tẹ̀ kò yẹ kí PDP náà kó yẹ káyọ̀ ráwọn kan tí ó mọ̀ di òpó yẹn mú. ní igun méjèèjì náà ni àwọn tó fẹ́ dìmú. àwọn méjèèjì ò wá lè dìmú igun méjì ò ní dìmú torí igun méjì ò lè ní pátì àfi táwọn méjèèjì bá jọ pàtọ̀pọ̀ tó hó. sójú kan. sójú kan. Okay. Okay. APC Lọ́yọ̀ State. Yeah. APC Lọ́yọ̀ State. ṣe débẹ̀ lánàá. not really ṣùgbọ́n n tó lọ mo ní sáadà tó fún mi la nǹkan tó bẹ̀rẹ̀ meeting ló ti pè mí láàárọ̀. wọ́n ṣe meeting kan lánàá. àní kó tó bẹ̀rẹ̀ meeting lánàá kó tó kú òlé ló ti pè é pé à ń lọ meeting ibi jọ́gọ́ láti ṣe o. wọ́n ṣe meeting oní à ń fún àwọn èèyàn wọ́n fẹ́ gbẹ́ ní 1 million mo fẹ́ gbẹ́ lówó ń gbogbo gbà. everything gbogbo ẹ̀ bí ṣe ń lọ lè wọ́n pè mí. wádìí sìn ẹ wá ní. exactly ó tọ́ ni ó wà ń bẹ̀. but to come to think about it Kọ́mi-Fẹ́mi Kọ́mi-Dọ́mọlúlú. oúnjẹ dínkì. All Progressives Congress APC. Lọ́yọ̀ State àbí. Lọ́yọ̀ State. ó dàbí ẹni pé wọn ò fẹnukò wọn ò sí lójú kan then àwọn nǹkan kan ṣẹlẹ̀ ó dàbí kọ́ bó ṣe rí ni tí ó ń farahàn bíi pé bóyá ṣé ká sọ wípé àwọn leader party lókè national leader wọn ò wo bẹ̀ ni àbí wọn ò kàn ní interest àbí wọ́n kàn gbójú àbí wọn ò kàn ṣáà tí ẹ fẹ́ ṣe tiwọn yẹn ṣá torí nígbà tí a kọ́kọ́ gbọ́rọ̀ pé wọ́n ṣe consensus or no consensus
wọ́n jáde wọ́n ní kò sí consensus àwọn oríṣiríṣi tí wọ́n aspirant tí wọ́n ń gbèrò láti jáde inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ìkọ̀ọ̀kan ni kálukú ń bọ́ta láti mọ̀ sọ pé kò sí consensus candidate níbì kankan kó tó di pé wọ́n tún wá padà kéde pé primary ń wò lọ ọ̀rọ̀ primary lálọ́ yẹn ń lọ primary. mo ní wọ́n ti kéde báyìí. direct primary wọ́n ti kéde direct primary. number one tí mo ti. ní kò pẹ́ yìí bóyá àná ni àbí jẹta ni olóyè adébáyọ̀ adélábù ni wọ́n jí ó mọ iye pé àwọn di ẹgbẹ́ mú láti 2019 àwọn ṣiṣẹ́ fẹ́gbẹ́ kódà àwọn máa fowó sọwọ́ fún ẹgbẹ́ 1 million ni wọ́n bọ́ sí ọ̀dọ̀ ẹgbẹ́ táwọn máa ń fún wọn pé kí wọ́n máa fi dẹ̀gbẹ́ mú táwọn sì ń ṣe bẹ́ẹ̀ bọ̀ àríṣe láríkà. àríkà bàbá rẹ̀ gùn. wọ́n kà gan wọ́n kà tí wọ́n ṣe gan o mi ni wọ́n kà bí yẹn tẹ́ ẹ sọ mo ń sọ ni wọ́n kà àwọn nǹkan tí wọ́n ṣe wọ́n sọ àwọn nǹkan tí wọ́n ṣe wọ́n dẹ̀ sọ àwọn tí àwọn jọ ń bọ̀ nínú APC wọ́n fi ń yan gan wọ́n fi dúró pé kò sí fún díẹ̀ yìí kò sí wọ́n wá tún wá sọ̀rọ̀ kan pé kò síbi tí ààrẹ orílẹ̀-èdè wa nàìjíríà síwájú bọ́lá ahmed tinubu ti ní pé òun ń consensus candidate tó wọ́n sọ yẹn. sorry before this time lèmi although two option náà ni INEC recognize INEC law consensus and direct primary àbí direct primary. ebi ti ní negative which maintain negative posture toward consensus ṣùgbọ́n mi ò ti wá condemn well juju. I advocate for consultation before consensus. Because ibi tí tọrọ consultation bá wà consensus ìsábà fàjà. Because when you consult definitely àwọn tí wọ́n lè bínú ẹ ti reach conclusion kó rí pé ẹ wà reach consensus. But in the way tẹ́ bá fi consensus síwájú tẹ́ omit consultation wàhálà òde o wàhálà gidi ni o ló ń ṣẹlẹ̀ yìí. number 2 ni pé ego celebration of ego yóò ṣẹlẹ̀ àwọn tí wọ́n ń nàgẹ̀ pa àwọn fẹ́ mú ticket kò sẹ́ni tí ò qualify láàrin gbogbo wọn kálukú sì ń sásábẹ́ authority tó rò pé tó ń bá dúró sábẹ́ authority yẹ okay ẹgbẹ́ ó tẹ̀ ló ń lẹ́yìn because wọ́n tó bá ti rí pé ẹni báyìí ọmọ ti fò tẹ̀lú ẹni báyìí ọmọ sọ pé ọmọ ẹni báyìí mọ̀ ń kéde pé ẹni báyìí ti fò tẹ̀lú òun o definitely egun á le àwọn àgbẹ̀gbẹ́ á sì fẹ́ bend. ewu ni ẹni báyìí. ṣé ká mọ sọmọlẹ tán. nígbà tí gbogbo èèyàn ti mọ ẹni báyìí bá wò. now ẹ ṣáà ṣe sùúrù now in that regard ẹnìkan wà nù ayé ẹni sùúrù àwọn òdó tí máa jókòó àwọn òdó kan tí máa jókòó ẹyẹ ó kọ ejò nkankan àwọn òdó ní máa jókòó ẹyẹ ó máa ní kíní gàjẹ bí àlùkò nkankan àwọn lẹ́sà kan máa jókòó ẹyẹ wọ́n sì sọ kíní ẹ ṣeun adúpẹ́. àwọn kogi wọn máa jẹ àwọn ọkọ tó pé wọn fi béèrè nǹkan lọ́wọ́ yẹn mẹmú létí wọn mẹdẹbí ṣe gbogbo orú àwọn nǹkan àwọn tí wọn kọ ọbẹ sọrúkọ. àdèmọ̀tẹ́ ń jẹ́ lọ́ba. ọba lọ láti. in that regard wọn láti wá bẹ́ sílẹ̀ gan tó fi ṣe wípé olóyè adélábù náà bọ́ síta pé àwọn fojú kan ààrẹ sì ṣe pé àsìkò tó fún wọn náà láti bọ́ sínú ìdíje gbogbo ẹ̀yìn ló ń pariwo pé sẹ́nitọ́ sàràfà dé Abíọ́dún Àlí igun tí wọn náà dúró pé bàbá Olúbàdàn pa wọn lẹ́yìn ok now tó bá rí bó ṣe rí tí wọn ò bá fi sùúrù bára wọn tó ó ṣeé ṣe kó mọ̀ jàmọ́nìkẹ́ni lọ́wọ́ tẹ́ pé neutral person tí wọn ò rò tì ló lè yìí máa jì nínú ẹgbẹ́ náà àwọn àkáǹtì APC ń ṣe báyẹn wọ́n ń ṣe báyẹn láti mú tí gun olè ọba gbàfilé tẹ́lẹ̀ ọgbà filé. wọ́n mọ ní bó ṣe máa ń ṣe. tó bẹ́ẹ̀ ni. bó ṣe máa ń wá ṣéun ṣé wọn ò rí ṣe bẹ́ẹ̀ lọ́yọ̀ state. wọ́n á rí ṣe bẹ́ẹ̀ are you. now in that regard bí tí wọ́n ń lọ báyìí tí bó ṣe ń lọ yẹ tí wọn ò bá fi sùúrù ṣe àwọn kan lè wà nínú ẹgbẹ́ tí wọ́n á di àfọkúgò tí á dó tìkàrà tí
tí ò bá já mọ́ wọn lọ́wọ́ wọn ò ní kó nu ẹgbẹ́ wọ́n sì lè ṣẹgbẹ́ jàmbá wọn ò sì ní fojú hàn. lánàá nígbà tí mò ń sọ̀rọ̀ ẹnìkan sọ wípé ọba agun wọ́n pè wọlé ni ọba agun wọ́n dára rẹ̀ láàmú mẹ́tọ́dù tí wọ́n lò ní Ọ̀ṣun ni wọ́n lò lọ́yọ̀ọ́ ìdálò ìṣèlú ó yàtọ̀ o. ìgbà tó jáde lé Ọ̀ṣun ní last year mọ́ this upper year tí wọ́n fẹ́ mú candidate wọ́n mú àǹbọ̀ aṣíwájú Mọ́nìrìndùn Bọ́lá Oyèbánjí. àwọn tí wọ́n jọ 5 fún position yẹn wọ́n pọ̀ till date ó ní ọ̀nà tí wọ́n gbé gbà tí wọ́n fi resolve matter yẹn everybody fi believe pé let's work together against our common enemy. ó yàtọ̀ that's one. ní Ọ̀ṣun bóyá àwọn mẹ́rin mo mọ̀ pé wọ́n gba fọ́ọ̀mù Akin Ògúnbíyì à ń bọ̀ Senator Míṣọ̀rẹ́ àti Babayẹmí ó dà pé àwọn mẹ́rin tí wọ́n gba fọ́ọ̀mù nù ó easy láti tètè parí lọ́yọ̀ state lẹ́nìí tí mi bá ṣe mistake wọ́n á tó 7 or 8 tó ti gba fọ́ọ̀mù lọ́ndà APC 50 million tí ìṣòwò kékeré ṣe gẹ́tẹ̀ now ìyẹn bẹ́ẹ̀ yẹn. number 2 nǹkan tá a gbọ́ ni wípé wọ́n ti endorse Senator Sarafadeen Abiodun Ali that's what we heard ipe wọ́n ti endorse wọn láti presidency báwọn nìkan take over àmì báwọn nìkan contest máa gbọ́ báwọn nìkan contest election. àwa bẹ́ jáde we did our findings àdẹ̀mú findings wà lọ́wọ́ ní táwọn expect ni pé gẹ́gẹ́ bí òwòye ìlú a máa rí bóyá pépà ó gbé ní nǹkan kó ṣẹlẹ̀ ní o àárí ṣùgbọ́n àárí tó farajọ we must not lie kí ni nǹkan tá a rí tó farajọ as at the time tó dárúkọ Senator Sarafadeen Abiodun Ali time yẹn náà dákọ̀ Hamzat lẹ́kọ̀ọ́ time yẹn ni wọ́n dárúkọ arákùnrin yìí látògùn state Yayi time yẹn náà dárúkọ wọ́n jọ dárúkọ wọn mẹ́tẹ̀ẹ̀ta kọ̀ ní gist newspaper gbé so kíní ẹ̀ ti fara mú pé ok nǹkan báyìí lọ I call 2 people ni mo pè nínú APC pé mo rí story báyìí o báyìí ló ṣe rí one of them sọ fún mi pé àwa ti gbọ́ àwa náà gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ ẹnìkejì sọ fún mi pé dó òun ò rí o ṣùgbọ́n bí mo ṣe ń bá òun sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ òun náà ti gbọ́rọ̀ yẹn ok mo pẹ́ ẹnìkẹta lóun ò rí pépà yẹn pé but òun wà lọ ìgbà tó rí pépà yẹn ó confam fún mi pé n tí mo sọ fún o òun ti kà nínú gist news ní kíní ẹ̀ mi mọ̀ bóyá online paper ni ibẹ̀ ni mo ti rí ó pé mẹ́ta now ìgbà tọ́rọ̀ ti rí bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn fi sọ pé bóyá Chief Adébáyọ̀ Adélabú wọn ní jáde mọ́ sofa tó ṣe pé consensus ọ̀nà méjì náà ni electoral àti fílẹ̀ fún yàn láti emerge either through consensus or through direct primary. ní tí ó jẹ́ kí direct primary work ni pé tí consensus bá ti lè ní ihò nínú tẹ́nìkan bá ti lè náwó sókè pé mi ì fara mọ́ o kò sí ti jẹ́ consensus mọ́ torí pé n tá believe no consensus gbogbo yín lẹ́ẹ̀jọ agree ẹ̀ẹ́dẹ̀jọ sign ẹ̀ẹ́jọ tọwọ́ bọ̀ pé lótìtọ́ o afaramọ́ candidature ẹni kó máa ṣe lọ o ẹni yìí la fi fún o pẹ̀lú àwọn party stakeholders ni wọ́n jọ ṣe but unfortunately ní Ọ̀yọ́ state lẹ́ni a ti rí more than ẹnìkan tó náwó sókè ìpè tọ́ èmi o àwọn lára àwọn candidate àti náwó lábẹ́nú wa tí wọ́n fẹ́ kọ́wọ́ àwọn jáde sókè ṣùgbọ́n wọ́n náwó ṣẹ́gẹ́tẹ̀ náà ní adẹ̀rí pé ẹnìkan wà tó náwó sókè pé mi ìfaramọ́ consensus o ìyẹn ló kọ̀ fún direct primary inú mi wá dùn èmi gan mo yọgbọ́n ni mọ̀ pé ẹ̀yin èèyàn mi bì náà ti wọ́ pé wọ́n ní direct primary máa wà tí direct primary bá wà bóyá yẹn máa resolve matter. number 2 ìta àtúnyọgbọ́ lábẹ́nu art èmi ò tí confam ẹ o ṣùgbọ́n ayé ọgbọ́ yìí pé tí direct primary bá wà igun kan bínú lọ wọ́n láwọn kúrò nù ẹgbẹ́ àwọn lọ síbòmí bóyá like Nike has said presidency lókè ni o APC national working committee ni o bóyá wọn padà wá pè wọ́n o tí wọ́n jọ jókòó but as it is today èmi ò gbà ìwọ ò gbà ló sì wà èmi fẹ́ la ká lọ sí direct primary ṣùgbọ́n apá bí ìfẹ́ ká lọ sí direct primary wọ́n ti mú mi wọ́n ti mú èèyàn wa ipe òní consensus candidate àwọn apá bí wọ́n fariya àwọn apá bí ọ̀nà fariya. ẹ máa yẹ àwọn tó ti lọ ra nomination form. about 8 mo lè ka orúkọ bíi 6 ṣùgbọ́n ńgbà tí ṣe mo lè ka ní pé ń kà tí wọ́n ti gbà wọ́n tó bíi 8 aláwọ̀ wà lára tó ti gbà
mi padà ká so wọ́n wà ń bẹ̀ so nínú gbogbo àwọn tí wọ́n gba fọ́ọ̀mù yẹn ṣe pé mo sọ̀rọ̀ kan bí níjó ni nípa P&C ṣe gẹ́tẹ̀ ẹ̀sìn so. ok ṣé yẹn ni. èmi ṣe ń ro nìyẹn pé nípa P&C so nínú P&C yẹn nínú gbogbo àwọn tó gba fọ́ọ̀mù yẹn P&C á gbé wọn sí méjì náà ni àwọn kan P àwọn kan C. kí lẹ́yìn fẹ́ fi mọ ẹ tó jẹ́ P kí lẹ́yìn fẹ́ fi mọ ẹ. whether mo lè identify wọn o in lè identify ṣáà mọ̀ pé P&C wà in for example imagine kò ṣe pé Ọ̀yọ́ state mo ń gbé mo wá kó 50 million ní last week mo wá lọ gba fọ́ọ̀mù C ni mo wà ní àbí P kí ló pa ọ lẹ́rìn sọ pé yóò ní àwọn nǹkan tó ti rò mọ́ra wọn ẹ̀rín fi gba ọkùnrin torí Ọlọ́run ọ̀ sì lọ fún wẹ̀. ilé wa capital P ló wà lórí yín. ló wà ń bẹ́ẹ̀. capital P. kò sí parọ́ Pius náà lórúkọ mi so get it Pius that's my Christian name. ẹ jẹ́ dókè lọ. Akidibo 88.7 FM. لبيك اللهم لبيك. asalaamu aleykum gbogbo hujaj tí Allah kà yẹ fún àjọ̀dún 2026 yìí àlọ́dí àlọ́soríire ni Allah ó ṣe o. bí ó tilẹ̀ jẹ́ pé ẹ̀ta hóró ni àwọn hujaj tí wọ́n lọ fún iṣẹ́ hajj lọ́dún yìí àmọ́ gbogbo àwọn tí wọ́n ti sanwó tí wọn ò ní láǹfààní láti lọ sí àjọ̀dún 2026 yìí látàrí ìgbésẹ̀ ìjọba ilẹ̀ Saudi Arabia tí wọ́n yọ 45,000 slot kúrò nínú slot tí wọ́n máa ń fún orílẹ̀-èdè Nàìjíríà ẹ má fòyà rárá o fún àjọ̀dún 2027 tó ń bọ̀ torí pé ti yín la ó kọ́kọ́ mú gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run ó fi àlùbáríkà sí ìpè ànábì Ibrahim lẹ́ ó jẹ́ ẹ ò ní jẹ́ ti ṣàìtọ́n fún ti àjọ̀dún 2027 sísanwó wọlé ti bẹ̀rẹ̀ báyìí o ó sì ṣeé ṣe kó jẹ́ pé nínú oṣù kẹwàá October nínú ọdún yìí ní sísanwó hajj wọlé ó kásẹ̀ ńlẹ̀ o fún gbogbo ẹni tó wà ní lọ́kàn láti lọ sí àjọ̀dún 2027 ẹ má jáfara o ká lè bá tètè gbé ìgbésẹ̀ tó tọ́ kó tó di sáré ń bájà ní o ẹ jẹ́ káwọ́ ṣe tó tọ́ lásìkò Ọlọ́run ọba Allah yóò bá wa ṣe lílọ hajj wa nírọ̀rùn o inshallah àgbáríjọpọ̀ iléeṣẹ́ alálàájì aládàáni ló ń kéde. ọ̀rọ̀ ìdìbò tó wà ńlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀rọ̀ gbogbo wa ni kò sẹ́ni tí ò kàn nítorí ọ̀rọ̀ tó bá kàn sáàsùn yóò kàn síbí ọ̀rọ̀ tó bá kogójì yóò kàn ọ̀ọ́dúnrún ohun tó bá kan abọ́yadé ti gbogbo ọlọ́ya ni gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò nílé lóko lódò lẹ́yìn odi nílẹ̀ adúláwọ̀ ni àbí lókè òkun àgbájọ ọwọ́ la fi sọ̀yà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o ká lè gba ìpínlẹ̀ Ọ̀yọ́ kalẹ̀ lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú ẹ jẹ́ a jọ darapọ̀ nínú àkójọpọ̀ àwọn èèyàn tó ń fẹ́ rere ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tá a pè ní Oríyọmí Grassroots Mobilizer OGM káàkiri àgbáńlá ayé kò síbi tẹ́ ẹ̀ ti lè darapọ̀ mọ́ wa ẹ lọ sójú òpó ìtàkùn ayélujára tí ń jẹ́ www.oriyomigrassrootsmobilizers.com.ng ẹ forúkọ sílẹ̀ ńbẹ̀ gbogbo ìbéèrè tẹ́ ẹ bá ní ẹ béèrè ńbẹ̀ á sì dá yín lóhùn á dáhùn ìbéèrè yín láì fàkókò ṣòfò lẹ́ẹ̀kan sí www.oriyomigrassrootsmobilizers.com.ng lójú òpó wa OGM ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhùn Ọlọ́run. Akidibo 88.7 FM. So as I was saying ó require káwọn party leaders kan jókòó kí gbogbo wọn jọ fọwọ́ wọ́nú kí gbogbo party leaders I repeat it kan jọ fọwọ́ wọ́nú pé kí la fẹ́ ṣe kí la fẹ́ lò Chief Adébáyọ̀ Adélabú àwọn sọ bọ̀ pé nígbà táwọn ní ẹ̀rí pé nù kéṣì àtàwọn fídíò táwọn kú láti play bóyá náà àbíjẹta wọ́n ní igun márùn ló ní APC Lamist Senaco mi ìrántí ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kẹrin wọ́n ní àwọn ní Akálà náà ní lẹ́yìn Akálà àwọn that is Bayo Adelabu àti Teslim wọ́n ní igun márùn ni ṣẹgẹtẹnsìn ẹ rí i pé kò sí bí wọ́n ti dárúkọ igun Sarafade Ali ẹgẹtẹnsìn ṣùgbọ́n ìtàwọn èèyàn sọ ni pé olóṣèlú kò nídìí kí wọ́n ṣe dárúkọ igun ìpè Sarafade Ali gan igun lòun gan fúnra rẹ̀ lọ́tọ̀ ṣẹgẹtẹ ńgbà tọ́rọ̀ ti wá rí báyìí tá a lọ jọgọ lánàá tá a ṣe meeting tá a kó àwọn èèyàn jọ ìtumọ̀ gbogbo ẹ̀ ní pé primary ló máa bá dé ṣùgbọ́n ó ní bọ́n ṣe máa ń ṣe primary máa fún ilé example nígbà tí wọ́n fẹ́ ṣe primary lẹ́kìtì tó máa produce Oyèbánjí ní first term I was there Àgídìgbò ní kí n lọ síbẹ̀ a lọ síbẹ̀ a lọ bó wọn ṣe primary ẹ mọ̀ pé primary ni primary mo tí ó ti mọ̀ ká tí wọ́n sọ pé number 1 sọ pé number 2 lè kọ́kọ́ pọ̀ 10 kò yọ wọn pọ̀ 11 tọ́wọ́ ti pè lẹ́wọ̀n pọ̀ 30 100 wọ́n kà fò sókè ni wọ́n ti kọ́ bàbá
olóṣèlú ò ní dé ìjọba ọ̀run mi mọ̀ bóyá ọ̀rọ̀ àjọṣe kọ́ ẹ bá kọ́lẹ̀ ṣé bẹ́ẹ̀ ṣe lókìtì nu. Èkìtì ó yá bá kọ́lẹ̀ 100 ni yóò tó gbọ́ 3,9 1,000 lọ́wọ́ bá tó mo pe ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mo ní mọ̀jà pẹ́ ń bì ṣe tó wá sọ̀tọ̀ fún yín by the time ta kúrò ń bẹ̀ tá à ń lọ pé ká lọ wo nǹkan táwọn bá mi délé mob àdá láàrin ní ọwọ́ wọn ni mo ṣe pé ó ẹ wà lórí program ǹjọ́ yẹn náà tí a ní kí ní ìṣẹ̀lẹ̀ tí wọ́n ní àdá ní ń wò lọ́ọ̀gán yìí ìgbà tí chairman mi ó sọ̀rọ̀ jáwé ní ọbagun ìwọ lè dún bí àdá sọ̀rọ̀ ọmọ tó ọba ń kó lọ bá a fi ẹ́ pamọ́ síbi kan àdá ni mo rí mo wá pe ọmọ Èkìtì kan pé à ń lọ sí INEC office o bọ ìbọn tí mo ó ní ẹ̀gbọ́n ẹ kúrò lọ́nà bẹ̀yẹn o ó ní tẹ́lẹ̀ bá ti gbọ́ bros mo fẹ́ délé ó ní wọ́n lọ mú tí ò dànù o so inú igbó la lọ gọ sí ṣùgbọ́n àdá tí mo rí ń jọ ẹ̀tàn kó lọ at the end of the day Oyèbánjí náà wọ́n máa ń ṣe primary tí ó fi bọ́ sọ́wọ́ ẹnìkan o ṣùgbọ́n ju gbogbo ẹ lọ this is Ọ̀yọ́ state kì í ṣe Èkìtì kì í dẹ̀ ń sọ̀sùn ó pẹ́ jù on the 26 àmọ́ mo yè àwa sọ̀rọ̀ lé lórí. ẹ bá ń gbé fídíò ẹni tí ilé ìgbìmọ̀ asòfin àgbà tí wọ́n confam wọn lánàá as minister of power. Okay, take gracious. Take I will fix grid collapse in 100 days. Take gracious. Take gracious. Joseph Olasunkanmi. Take gracious. All parí ẹ̀. Joseph Olasunkanmi. Wá pé Joseph Olasunkanmi. Take gracious. Because we are going to have a disciplined approach to addressing this. I'll come and present to you what our plan is. We clear milestones. If you don't see this in 3 months, it means you won't see 6 months. So you must see the 3 months and you must hold us accountable for it. When we put those things together in the next 1 or 2 weeks, we'll come to you and present them to you. So we will put a stop to that leakage, to that bleeding and all the challenges that we have. Market reflective tariffs. You advise government to charge market reflective tariffs. When we get there, the industry has to be mature enough. Because power is an essential commodity. It's a myriad of many issues that are reflected in the liquidity issues that we have. Today, Gencos can't even pay adequately for their gas supply because also there are shortfalls. Today, we have an estimated almost 6 trillion debt in the sector. Government has done very well. I have DG of PPE here. I have special advisor to the president on power here. A lot of work has been done. We even settled 3.3 trillion through bond. You know, when the industry is struggling under 3.3 trillion, is a lot of pressure. Its next phase in 100 days is to stabilize that grid. There are questions around grid collapse. And then we need to roll out metering. Last year, we rolled out 1 million meters across the country. It is never done before. The gracious Genco. One thing we observe ni pé Chief Joseph Olasunkanmi Tegbe ó dàbí ẹni pé wọ́n ti ṣe àwọn analysis kan nípa ìṣòro tó ń dojú kọ ẹ̀ka agbára torí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú gboyà pẹ̀lú ìdánilójú pé láàrin 100 ọjọ́ o ìyípadà ọba ẹ̀ka yẹn ṣùgbọ́n ẹ̀rù tó ń bà mí bí wọ́n ṣe ń fi ìgboyà àtọ́ka kí sọ̀rọ̀ because ẹni tó bá mọ ìtàn bẹ̀yẹ nígbà tí late Chief Bọ́lá Ìgè wà ń bẹ̀ àwọn náà fọwọ́ gbáyà wípé ìyípadà ọba ẹ̀ka agbára yẹn ṣùgbọ́n ẹ̀ka yẹn sọ wọ́n di ó sọ abaláwo di èké
àbíkú sọ babaláwo dèké mọ́ ọ lọ́wọ́ bẹ́ẹ̀ ni nígbà yẹn. now pẹ̀lú ìdánilójú tí wọ́n fi ń sọ̀rọ̀ yìí ìjẹ́ yóò lè rí bẹ́ẹ̀ wípé hold me accountable wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú ọkà akin pé àwọn ń bọ̀ wá ṣiṣẹ́ ń bẹ̀ ni ẹ sì máa wò lọ́pọ̀ ọgbà ohun téèyàn rí níta a máa yàtọ̀ o téèyàn bá dénú ẹ̀ tán o because tẹ́ bá wà níta ọ̀pọ̀ nǹkan tẹ́ pẹ́ ń rí òkèlè ẹ̀ rí o ẹ̀ rí nǹkan kan o ó dìgbà tẹ́ ẹ bá wọnú nǹkan yẹn lọ lójú yóò tó dá pé àṣebáyé níbi ìṣeré àṣebáyé làwọn agbára tọrọ mọ bí ìṣe tó ṣùgbọ́n èmi á kí wọn kó oríire wọ́n ti sọ̀rọ̀ wọ́n ní sì ní pé òun là mọ́ fàfà ìdígi làbà. ìgbà tí ti Bọ́lá Ìgè tó wọn débẹ̀ wọ́n ní I will turn stone to bread orúkọ kan wà tí mo mọ̀ ń pe ti Adébáyọ̀ Adélábù ń gbà yẹn màá ní Bayus Morocco Galloping Suzuki àwọn tí ẹ̀ Tegbelicious ni mo pè wọ́n sí Tegbelicious melancholy mo ti náà ní tó ṣẹlẹ̀ ní ó ṣeé ṣe kó ṣe wípé wọ́n máa rí kíní yẹn ṣe o wọ́n ní within 100 days a ní rí grid collapse mọ́ mo pray pẹ̀lú àjẹkórí bẹ́ẹ̀ Tegbelicious no grid collapse kò sí wàhálà. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ló kọ mi. Comrade Ejidiran Ọmọlolú ló kọ tí mò ń jẹ́ o. Adédìkẹ́ ọmọbìnrin náà ṣọlá ló kọ mi ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò ṣókàn wà láàárọ̀. ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnàná àti èrò àwọn olùdásètò kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù. Àgídìgbò 88.7